Àwọn tí yóò máa bá ní sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà ni Pastor Frederick Edomi pẹ̀lú Pastor Mrs. Faith Olobo àti Pastor Mrs. Fumi Olola kò yóò wáyé ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún tó wáyé gangan bẹ̀rẹ̀ láti aago mẹ́rin ọ̀sán títí di aago mẹ́jọ lálẹ́. Gbàgede tí a ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ni Salvation of God Ministry 114/132 Eastway Dagenham. Telephone number wa on 07939198946 at 07984304982. Emma Bo, a waffle and a leko yi, Jesu Christi Loluwa.